orí Anna. Look at Anna. Ní Sílò. In Shiloh. Ó mọ̀ pé she knows. àṣẹ ń bẹ lẹ́nu wòlíì. Authority lies in the ṣùgbọ́n wòlíì tó yẹ kó rán àṣẹ. But prophet that should decree. Èpè ni wòlíì kọ́kọ́ ṣe. He first caused her. Wòlíì tó yọ ọ́rán The àṣẹ. prophet that should Ọkọ́kọ́ bẹ èbú kan pé he insulted her. ológógóró. This drunkard. Ó ti máa mutí rẹpẹ́ I tó. will drink wine. Bí ọtí ẹ̀ kó mi. Then go away with your wine. Bí ọtí sọgbọ́n tí iwájú ni. Did she carry wine in her presence? Bí ọtí wáìnì kó lọ́dọ̀. Take away your wine from Bí me. ìráyè rẹ̀ dáadáa. Bí ọtí wáìnì kó. Take away your wine Ó from ní me. no. Said no. Èmi ò mutí o. I didn't drink. Obìnrin onírọ́bìnú jẹ́ I'm a nílé. woman of sorrow. Ó ti ń bà mí nínú jẹ́. What make me Ó ní sad? mò ń sọ jáde fún Going out to Ọlọ́run. God. Mo ní tọ́lẹ̀ tọ́ bá yẹ kó He bó said ṣe if that is, kó rí fún ọ. let it be. Bí o tó ń béèrè. According to your Ó sì request. bọ́ọ̀lẹ̀. And Ó she sì said rẹ́rìn-ín. she Ó laughed. dunnú. She Ó was sì lọ happy. jẹun. She went to Kí eat. ló jẹ́ ọ lọ jẹun? What make her to Kí eat? ló jẹ́ nu rí o dùn? What make her to Ó be happy? gbàgbọ́ nínú She ẹni tá a rán believes sí. in the Ó ones dà that mà sent to pé him and bí know wòlíì yìí that this ó prophet bá rán àṣẹ decree ogun ọ̀sẹ̀ authority ó bá rán àṣẹ ẹ̀rí òde nígbà ó dẹ̀ ti ránṣẹ́ pé when he said ó bá authority lọ lálàáfíà go in peace. ó ní fọ́ bí tó béèrè Let it be according ó to your gbàgbọ́ request. pé She believes ó ti rí that it has bẹ́ẹ̀ been. ẹnìkan náà ń gbọ́ mi Yes. oríire tó ń béèrè Everything you're asking for. pariwo láàárọ̀ I pray this yìí morning. Olúwa yọ̀ǹda rẹ̀ ẹni ni mo bá wí sọ ire tí ò ń béèrè ó gbàdúrà láàárọ̀ yìí bí o bá sàmì Olúwa yọ̀ǹda rẹ̀ ẹni ni mo bá wí sọ ìyanu tí ò ń béèrè ó gbàdúrà láàárọ̀ yìí bí o bá sàmì Olúwa yọ̀ǹda rẹ̀ ẹni ni mo bá wí sọ ayọ̀ tó ń béèrè bí o bá sàmì ó gbàdúrà láàárọ̀ yìí Olúwa yọ̀ǹda rẹ̀ ẹni ni mo bá wí ìrànlọ́wọ́ tó ń béèrè bí o bá sàmì ó gbàdúrà láàárọ̀ yìí Olúwa yọ̀ǹda rẹ̀ ẹni ni mo bá wí ojúrere tó ń béèrè bí o bá sàmì èmi gbàdúrà Olúwa yọ̀ǹda rẹ̀.